Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ẹ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ ẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara yóò mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Gẹ́gẹ́ bí ìṣe mi, kí ni mo tún mú wá ní àkókò yìí ni àgbélépọ̀tá. Àgbélépọ̀tá tó yanrantí, tó confirm, tí ò ṣeé fi ṣeré. Márùú lèèwọ̀ kọ́rùn má wọ̀, téèyàn bá ro ẹrù tó tó ẹrù, ọrùn á wọ̀ ọ́. Kí làwọn nǹkan tẹ́ ẹ máa bá mi wá tó jẹ́ èlò rẹ̀? Ẹ bá mi wá ọ̀tá inú ìrókò, ọ̀tá inú ìrókò, àrígiṣẹ́gi kan, èso igi apá, èso igi apá, odidi atare kan, ó di jíjó, ẹ bá mi jó o. Tẹ́ ẹ bá jó tó tutù, ẹ lọ̀ ọ́ kó kúnná dáadáa. Gbẹ́rẹ́ 9 ni sórí fún ọkùnrin, 7 fún obìnrin. Ẹ fi ẹbu yìí kù ú, kò jù báhun lọ. Ọ̀pọ̀ èèyàn lè lò ó. Títí dìgbà míì tá ó tún pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Bí mo ṣe máa ń sọ, ẹ mọ́ gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, kẹ́ ẹ subscribe, ẹ follow mi. Pàápàá jùlọ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin kọ́kọ́ máa rí ìkànnì yìí, ẹ gbìyànjú kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow mi, nítorí wípé àǹfààní tó pọ̀ ń bẹ níbẹ̀. Àǹfààní ń bẹ níbẹ̀ tó pọ̀ gan-an. Títí dìgbà míì tá ó tún pàdé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò ní wá yín tì. Ire o.